Ògún onírẹ̀ ní Chief Olóyè Sunday Igboho tó reincarnate tó padà wá. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe wọ́n lè rí pa. Kò lè kú o. Chief Olóyè Sunday Igboho lè kú o nítorí wípé Olódùmarè ọba òkè ló rán níṣẹ́. Àwọn olórí burúkú àwọn Europeans yìí ni wọ́n divide wa. Wọ́n wá fi France wọ́n fi colonize àwọn kó wa wọ́n pín wa sí méjì. Wọ́n wá fi French wọ́n fi colonize àwọn Benin Republic. Wọ́n fi English colonize wa so that a ní lè mọ̀ wípé ìkankan náà ni wá. Ẹ wá mọ̀ nǹkan tán ṣe. Wọ́n wá mú Olóyè Sunday Igboho wọ́n mú síbẹ̀. Kò sí nǹkan tó kan àwọn ọba Benin Republic yó. Àwọn president France àwọn Europeans àwọn ló gbẹ́sẹ̀ lé Olóyè Sunday Igboho mọ́lẹ̀ o. Àwọn ọba alátẹnujẹ aláyébàjẹ́ àwọn ọba tó jẹ́ wípé wọ́n ti jẹ ayé wọn tán wọ́n tún fẹ́ máa jẹ ayé ọmọ wọn àwọn náà gbẹ́sẹ̀ lé Olóyè Sunday Igboho mọ́lẹ̀ o. Àwọn politicians ni wọ́n gbẹ́sẹ̀ lé Olóyè Sunday Igboho mọ́lẹ̀ o. Ṣé wá rí gbogbo àwọn colonizations colonial master slave master France àwọn náà di Olóyè Sunday Igboho mú. Ẹ mọ̀ reason why nítorí pé wọ́n mọ̀ wípé ilẹ̀ Yorùbá ló tàn dé Benin Republic. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire a sọ wípé a ṣe colonization mọ́. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé tí a bá fi lè gba òmìnira àwa àtàwọn Benin Republic a máa join together. Àwa dàbí gbogbo ìkólọsíónì ó padà. Gbogbo ibi tí wọ́n ti guide ilẹ̀ wa tán ti pín. Àwa spread àwa di ẹyọ kan ṣoṣo nítorí pé tá bá ti gba òmìnira tá bá ti gba ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire àwọn Benin Republic máa jápọ̀. Ṣé nítorí ló ṣe lọ fi border olórí burúkú sí Ìdíròkò yẹn gbogbo border Ìdíròkò títí dé Benin Republic yẹn. Àwa káàárọ̀ oòjíire la ní o. Àwa ọmọ káàárọ̀ oòjíire la ní. Àwọn invader àwọn náà pín sí méjì nítorí pé kí wọ́n bá lè control. Wọ́n ti rí pé ilẹ̀ yẹn tóbi torí pé àwa ọmọ káàárọ̀ oòjíire àwa ni àkọ́kọ́ dá ayé. Àwa ni Olódùmarè kọ́kọ́ dá ayé. Àwa ni Olódùmarè kọ́kọ́ fi dá ayé. A ní ilẹ̀ tó fẹ̀ rẹpẹtẹ. Benin Republic yẹn àti ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire ìkankan náà ni wá. Àwọn ìran Roman Empire àwọn ló wá divide ẹ̀ sí méjì so that wọ́n wá pín mọ́ra wọn lọ́wọ́ brothers to brothers so that àwọn French lè máa kó gbogbo nǹkan ọrọ̀ tó wà ní side Benin Republic àwọn English á máa kó gbogbo nǹkan ọrọ̀ tó wà ní side ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire òun náà ṣe wá fi olórí burúkú border Ìdíròkò yẹn náà wá fi pín wa sí méjì so that àní lè máa rí wara wa àṣeyọ kan tẹ́ bá ní pé kẹwò ṣe mọ̀ pé ṣe wa ló ṣe èdè wa ló ń sọ o àwọn French ló tọ́nu èdè wọn wọ́n ti colonize wọn láti ages wọ́n ti gbé èdè àyímọ́tò kan wọ́n ti gbélé wọn lọ́wọ́ ṣùgbọ́n tẹ́ bá ní kẹwọ́ origin wọn èdè ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n ń sọ ṣe rí pé ìmúra wa lọ́ mú gbogbo ìṣe wa àti àṣà wa ló ń ṣe ẹ mọ̀ nǹkan tó fẹ́ wá ṣe wọ́n wá mú Olóyè Sunday Igboho síbẹ̀ kí àwa àti wọn ká ba lè máa bára wọn jà nítorí pé wọ́n fẹ́ ká máa bára wa jà so that a ní lè rí wa wọ́n fẹ́ dá ogun sílẹ̀ láàrin àwa àtọmọ ìyá wa. Ẹ má jẹ́ ká bára wa jà o torí pé tá bá bára wa jà tí a bá ṣe bẹ́ẹ̀ tí a wá lọ ń bá àwọn Benin Republic jà ìyẹn ò ní pé kán fi Chief Olóyè Sunday Igboho sílẹ̀ o nítorí pé àwọn slave master ló di Chief Olóyè Sunday Igboho mú bọ̀ nǹkan tó máa fi Chief Olóyè Sunday Igboho sílẹ̀ ó ń bọ̀. Ẹ má jẹ́ kí ó kàn ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sín pẹ̀lú òkú ẹ̀ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho ẹ má jẹ́ kó máa ja yín láyà nítorí pé àwa ò rí wípé Chief Olóyè Sunday Igboho kù àwa rí wípé Chief Olóyè Sunday Igboho kúrò nínú ìhámọ́ pẹ̀lú great victory ni. Ẹ má jẹ́ kí wọ́n máa sọ pé nǹkan tó kàn máa ṣe ni pé ẹ jẹ́ kí a máa tẹ̀lé wọn bọ́mbà tó bọ́mbà ẹ jẹ́ kí a lajú wa sílẹ̀ ká máa wò wọ́n nítorí àwọn ọlọ̀tẹ̀ àwọn ẹni bí kí wọ́n má bàa pa bàbá yẹn mọ́bẹ̀ secretly ṣùgbọ́n wípé ẹ fẹ́ fi ogun sí ìyẹn kọ́ ló máa ní kán fi Chief Olóyè Sunday Igboho sílẹ̀ o nítorí pé wọ́n mọ̀ pé Chief Olóyè Sunday Igboho òun ló fẹ́ wá gbà wá kúrò lọ́wọ́ àwọn ajogun wọn ò dẹ̀ mọ̀ pé Ògún ni Ògún onírẹ̀ ní Chief Olóyè Sunday Igboho tó reincarnate tó padà wá kò sí bọ́n ṣe fẹ́ ṣe wọn lè rí pa kò lè kú o. Chief Olóyè Sunday Igboho lè kú o nítorí wípé Olódùmarè ọba òkè ló rán níṣẹ́ àdáni wáyé àdáni má gbàgbé ló rán níṣẹ́ àní kò lè kú o gbogbo ohun tí wọ́n bá ṣe pátápátá gbogbo agbára wọn tí wọ́n bá sà pátápátá òfútù fẹ̀tẹ̀ ló máa jábọ́ sí all the plan tí gbogbo wọn plan pátápátá lórí Chief Olóyè Sunday Igboho ọ̀fẹ́ lue
ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ọ̀fẹ́lúwe nítorí wípé kò lè kú. Ògún onírè ní Chief Olóyè Sunday Igboho ó di ẹlẹ́kẹrin tí mo wá sọ kíní lórí iṣẹ́ mi ṣe rò bóyá ń parọ́ ni. Ògún onírè gbogbo ẹ̀yin adífálà tí ẹ bá gbọ́ fáyanran tí ẹ gbọ́ fáyanran mo ní pé kẹ́ lọ dífá ẹ̀ kẹ́ bèrè wípé kíni ta ni Chief Olóyè Sunday Igboho wọ́n máa jẹ́ kó yé yín ifá ìyẹn ifá gidi ni o ẹ má dá àwọn ifá tó ti tọwọ́ bọ̀ o ifá original tó máa ń gbọ́ ohun Olódùmarè òun ni kẹ́ lọ dá wọ́n máa sọ fún yín wípé Ògún onírè Ògún dé èrò tẹ̀lé kò dẹ̀ sí bó ṣe fẹ́ ṣe Ògún ò ní kú nítorí wípé kò lè kú kò sí òkú ẹ̀ kò sí ẹ̀mí okùn ẹ̀mí ẹ̀ lọ́wọ́ ẹ̀dá alààyè kankan kò sí okùn ẹ̀mí ẹ̀ ní ọwọ́ adarí hurun kò sí okùn ẹ̀mí ẹ̀ lọ́wọ́ àwọn aṣebi nítorí wípé ó ti wá ó sọ láti universe kó tó wá sínú earth planet wípé ibi tó wà yìí ibi tó òun wò yìí òun fẹ́ lọ òun sì fẹ́ lọ gba àwọn ènìyàn òun sílẹ̀ Olódùmarè sì sọ fún wípé kó máa lọ Olódùmarè wá gbé gbogbo àwọn òrìṣà ó wá rán tẹ̀lé wípé tí àsìkò náà bá tó gbogbo àwọn òrìṣà máa dìde pátápátá tí wọ́n máa dìde mọ́ kò sí bọ́n ṣe fẹ́ ṣe àwọn òrìṣà ti wà lórí ilẹ̀ alààyè ní orí ilẹ̀ káàárọ̀ ojíire gbogbo àwọn òrìṣà tí wọ́n ti lọ tí wọ́n ti wá rí tí wọ́n ti lọ wọ́n ti wá tó jẹ́ wípé wọ́n ń kún lọ́wọ́ òun lẹ máa rí wọn tó jẹ́ wípé tí àwọn aṣebí bá ti fẹ́ tán bá ti só a ti mọ̀ kò kí ń ṣe agbára wa o Olódùmarè ló ń rìnrìn àjò yìí àmọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire ẹ padà sílé o ẹ padà sílé nítorí wípé ẹ̀san ó ti dé o ẹ̀san ti dé ẹ̀san ló mì tìtìtìtì tí ò ní pẹ́ jábọ́ mọ́ mo wí tèmi o èmi kún iṣẹ́ bà mo sọ o ẹ má sọ pé mi ò sọ nítorí pé ọ̀tọ̀ ni kẹ́ má gbọ́ o ọ̀tọ̀ ni kẹ́ gbọ́ kẹ́ má ṣe tí kunkun o ẹ padà sílé o nítorí pé àwọn òrìṣà tó ti lọ tí wọ́n padà wá tí wọ́n wá tó ti reincarnate sí earth planet wọ́n sọ fún yín wọ́n ní pé kẹ́ padà sílé àwọn lè máa rí wọn tó máa ṣe preaching wọ́n máa ṣe preaching àwọn kan wà tó tún jẹ́ wípé òrìṣà ni wọ́n ṣùgbọ́n tí wọ́n ì tí ríra wọn tí wọ́n sì wà nínú ẹ̀sìn àjòjì o ṣùgbọ́n tí wọ́n ì tí mọ̀ pé òrìṣà ni àwọn àsìkò náà wọ́n máa súnmọ́ díẹ̀díẹ̀ tán wọ́n máa mọ́ra wọn ẹ padà sílé o àwọn tó ti mọ́ra wọn náà sọ fún yín wípé gbogbo àwọn nǹkan tí àwọn ajogun sọ yẹn gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ káàárọ̀ oòjíire lọ́wọ́ tá wà yìí àwọn ajogun ló fà o òun ló fi jẹ́ wípé à ń jìyà à ń sunkún à ń kégbe ìrora ṣùgbọ́n Olódùmarè sọ wípé ẹkún á tán ìrora á tán igbe á tán ikú á tán gbogbo nǹkan ìburúkú máa tán a máa wá dá ilẹ̀ òmìnira tí Olódùmarè ń gbé bọ̀ láti òde ọ̀run tó máa sọ̀kalẹ̀ sí ilẹ̀ káàárọ̀ ojíire ó ń bọ̀ o àmọ́ Olódùmarè sọ wípé àwọn ènìyàn péréte ni wọ́n máa dé ilẹ̀ ìlérí náà àwọn ènìyàn péréte àwọn tí wọ́n bá gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ ni Olódùmarè sọ wípé wọ́n máa dé ilẹ̀ ìlérí náà gbogbo àwọn tó bá ṣe etí kunkun tí wọ́n ń tẹ̀lé spẹ́ẹ̀lì ọlọ́run àjòjì tí wọ́n ń ti ọlọ́run àjòjì gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n gbọ́ ṣùgbọ́n wọ́n ní kí ni wọ́n ń sọ tí wọ́n ń tẹ̀lé ọlọ́run àjòjì Olódùmarè ò ní jẹ́ kẹ́ parun o ẹ padà sílé o nítorí pé ohun ńlá fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè alàyè Chief Olóyè Sunday Igboho ò lè kú o ẹ má bẹ̀rù gbogbo ẹni news tẹ́ bá gbọ́ kódà káwọn lọ́yà kan sọ pé àwọn ò ṣe mọ́ kódà kan sọ wípé àwọn ò lágbára láti continue mọ́ ẹ̀yin ẹ má bẹ̀rù nítorí pé Olódùmarè ọba òkè tó rán Chief Olóyè Sunday Igboho wá àti àwọn òrìṣà kò ní fi wá sílẹ̀ a máa bọ̀ kò sí ká má bọ̀ a máa bọ̀ o a máa bọ̀ kúrò nínú oko ẹrú nítorí pé Aquarius generation la wà ayé ti rí bótó ó ti yí kan àwa Áfíríkà ó ti yí kan àwọn ọmọ káàárọ̀ ojíire wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ ojíire àwa la máa ṣe kíni àwa la máa rú gbogbo the whole world nítorí ẹ̀ ní ẹ̀rù ṣe ń bà wọ́n láyà wọ́n ṣe ń já ni wọ́n ṣe fẹ́ ká lọ wọ́n mọ̀ pé a ní ọpọlọ wọ́n mọ̀ wípé tí a bá gbalẹ̀ káàárọ̀ ojíire tán láàárín 10 years ẹ wá wo lẹ̀ káàárọ̀ ojíire wọ́n mọ̀ wípé gbogbo nǹkan mèremère gbogbo nǹkan tí wọ́n rí rí gbogbo nǹkan táwọn gan ò lè táwọn gan ò nọpọlọ láti ṣe rí sórí ilẹ̀ wọn mọ̀ páwọn ọmọ káàárọ̀ ojíire máa ṣe jù bẹ́ẹ̀ lọ nítorí ẹ̀lẹ́rú tí ń bá wọn wípé àwọn ìran àkọ́kọ́ ti dìde àwọn ìran àkọ́kọ́ ti dìde àwọn ìran àkọ́kọ́
wọ́n ti dìde wọ́n sì ń kígbe òmìnira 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 sétí Olódùmarè. Olódùmarè sì ti gbọ́ ó sì ti fẹ́ gbé ilẹ̀ òmìnira fún wa. Ají ṣe fún wa o, àṣeṣe fún wa o, àní ṣìṣe àní ṣìjẹ àní ṣìlẹ̀tẹ̀ àwa níṣẹ́ ni tí ò ní gbẹ́bẹ́ o. Ẹ jọ̀ọ́ mo fi Olódùmarè ọba òkè ọba adániwáyé ọba adẹ́dà aṣẹ̀dá mo fi bẹ̀yìn ẹ bá mi ṣí ètò yìí ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣí ètò yìí kò ná yín ní nǹkan kan ju pé kẹ́ bá mi ṣí ẹ lọ ni o. Ẹ bá mi ṣí ẹ nítorí wípé àsìkò òmìnira ti dé Òṣùmàrè ti dé Olódùmarè ti wọlé dé Olódùmarè ló ń ṣiṣẹ́ lọ. Mo kí gbogbo yín o àní rí ń gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ o. Ó dìgbà kan náà ó dàbọ̀ ó dire o ó tún dìgbà míì ẹ ṣé mo dúpẹ́ o.